ẹ bá kí Boluwatife òye, ẹ bá kí Boluwatife òwà, àpèkẹ́hùn sọ́jọ́ ìbí lónìí. Ẹ bá kí Boluwatife, àpèkẹ́hùn sọ́jọ́ ìbí lónìí. Ẹ bá kí Boluwatife, ọmọ wọn lọ́yọ̀ọ́ o. Bọ́dún bá dé pẹ̀lẹ́gùn àmọ́ mi wáyé. Ó ní ìgúnnugún kan kò ní kú ní rèwerèwe láéláé. Bẹ́ẹ̀ àkàlàmọ̀gbò kan ò ní kú ní rèwerèwe láéláé. Mo lọ́dọọdún lòró gbogbo. Ọdọọdún lè wá wọ̀, ọdọọdún là ń rọmọ òbí lórí àtẹ kó gbó bí olú gbogbo ti gbó. Kó gbó bí olú gbogbo ti gbó. Mo ní kó gbó bí àwọn àgbàkan tí wọ́n gbólú lè fẹ́ lọ́jọ́ sí. Àpèkẹ́ o, mo ní kó yọ̀yọ̀yọ̀ kó dòkìní. Mo ní wo mà ní báwọn náà jà wéréwéré. Mo ló mọ̀ ní báwọn náà jà wàràwàrà lọ́lọ́ ọlọ́run ọba. Mo ní ilé ló bá wò wò rè, àá ló bá wò wò ìdẹ̀kùlé ló bá wò wò kankan lé. Mo ní Boluwatife o, mo lọ́kọ̀ àfẹ́sọ́nà rẹ̀ ló gbé mi débi Amos. Ó ní tí à ń ké bọ̀sì wá bá mi kí. Ó ní wá bá mi kẹ̀yìn lójú mi, wá bá mi kú dúdú òsùn tó dúdú bíi kóró òṣì tẹ̀wẹ̀ ń tẹ̀nà jáde. Mo níwọ̀ tó mọ́wọ́ ọ̀ṣẹ́ tí gbogbo ọkùnrin ń pa lọ́lọ́. Bébélé Yorùbá jáyé ẹni àyà jáde ẹni. Mo ò ní ṣe bó náà lé mọ́ sí rí tó kúlé lórí máa ń gbóhùn ẹnu mi. Mo ní máa gbọ́ èyí fún jowó èyí mẹ́nu fún ìbàdí àrùn Boluwatife ìwọ ni mo ń ké sí. Mo ní ọ̀dára ló wá bí àṣẹ̀ṣẹ̀ lọ́jọ́, ọ̀dára láwọ́ láìsí ti para ṣe. Mo láwọ̀ ó dání ẹnu fún gbogbo ènìyàn. Mo lọ dára ó dẹjọ́, ọ̀dára ó dá sọ, ọ̀dára ó kọjá pàǹtí ẹyọ. Mo lákìyàn akin ló bírú ẹ lọ́mọ, akin ṣóun ni yèyé rẹ̀ abiyamọ tòótọ́ abọ́já gbọ̀rọ̀gbọ̀ ọpọmọ. Mo lákìkanjú ṣóun ni bàbá tó bí ọlọ́mọ máa ń gbóhùn ẹnu mi. Mo ní mo dé lóyún. Boluwatife ló gbé mi ìdè bí ọmọ sánsan bí owó ọmọ rẹ̀ bí oṣù ló pọ́dún kan sí lóyún. Mo ní bẹ́ẹ̀ bólú mo ní ṣe Bólúwa lónìí bólú. Mo ní bólú ọmọ òjẹ́ tòrò máa ń gbóhùn ẹnu mi. Ọ̀yọ́ ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Mo ní máa gbọ́ o. Mo mọ̀lé bàbá rẹ̀, mo mọ bí wọ́n ti ń kí àwọn bàbá ńlá bàbá rẹ̀ tí wọ́n fi kówó jáde lápò. Mo mọ bí wọ́n ti ń kí àwọn bàbá ńlá bàbá rẹ̀ tí wọ́n fi kówó púpọ̀ fún mi. Mo níwọ̀ náà ni mò ń ké sí. Jẹ́ ń sáré ṣe wéréwéré, jẹ́ ń sáré ṣe wàràwàrà, jẹ́ ń jíṣẹ́ Amos rán mi. Ó lọ Ọ̀yọ́ nílé bàbá rẹ̀, Iluwa ní ṣe lé bàbá rẹ̀ gangan. Mo ní wo kí ọdún ológun ẹrú. Fa máa gbọ́ o, àwọn dádé ń dádé, àwọn aládé ló ti lé bàbá rẹ̀ wá. Mo ládé là ń dé lọ́yọ̀ọ́, adé ló ń dé lọ́yọ̀ọ́ nílé bàbá tó bí Ọ̀yọ́ ọmọ Ọ̀yọ́. Ó lákì ọmọ àfin lálejò Ọ̀yọ́ rẹ̀ ìjàlọ̀ rẹ̀ kálàfin. Ọmọ òjò wúyọkọ lẹ́nu àbìlà tó tó lẹ́yìn. Mo ní pàǹdùkú bíi sọ̀rọ̀ níbi wọ́n ti ní kó lówó gbowó kí wọ́n fà sọ tirẹ̀ nù. Mo ní ṣé kó lè bàdìjà kó lè dá kankan bá láàfin lè rí oúnjẹ. Ọ̀yọ́ ọmọ láàfin ọmọ òjò pàṣẹ kẹrẹ mọ́ bí ọmọ àti. Mo ní bẹ́ẹ̀ babaláwo ló dífá bébí lẹ̀ ń gbé ìyọ̀nù lẹ́yìn o. Ọba tá a rí tá a ká kólákó tá a kọ́ fàmọ́fà tá a ká pàtà lórí apáta. Mo ní bẹ́ẹ̀ mo lájí ṣe bí Ọ̀yọ́ lọ rí o. Ọ̀yọ́ ní jẹ́jẹ́ bí bàbá nìkan kan. Mo ní pínín sí lọ́mọrin tí ń fọ́ láyàgì. Ọ̀yọ́ ló ní kárìn ká sọpá kágbẹ́sẹ̀ kò yẹ̀yìn. Mo ní tẹ́ ò bá lè rí iṣẹ́ ògbóhùn èrìn àjísọ́lọ́ ọmọ òjò wúyọkọ lẹ́nu àbìlà tó tó ilẹ̀. Mo lè mí kí yín lálejò Ọ̀yọ́. Mo lè bàbá kú bẹ lálejò Ọ̀yọ́. Mo dúró ọwọ́ mi ò tó sí, mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí àwọn àgbàkan wọ́n ní ìdọ̀bálẹ̀ yẹ̀wúkẹ́. Mo ní mo dọ̀bálẹ̀ yẹ̀wúkẹ́ iṣu dí mi lẹ́nu. Mo ní bẹ́ẹ̀ ṣe bọ́ yàyà.
mo ní ṣe bóyá ìyàlẹ̀ fi ń ṣàlejò lálejò Ọ̀yọ́ o ẹ̀ǹlẹ́ o. mo ní ṣe bẹ́ẹ̀ lọ máa gúnyán pa fàlejò pupa àṣebẹ̀ pupa fàlejò pupa mo lójú tv ojú tàlejò mi ojú tọbẹ̀ nínú ọ̀rùn mo ní máa ń gbóhùn ẹnu mi. mo ní mo kì í o. wọ́n ní Boluwatife máa ń gbóhùn ẹnu mi. mo ní ṣe bẹ́ẹ̀ lọmọ tí kò gbọ́dọ̀ pa ọmọ táwọn ò gbọ́dọ̀ ṣe ọmọ tó fò ò gbọ́dọ̀ dé bá. mo ní ṣe bẹ́ẹ̀ lọmọ àdábá lé ọmọ àdábá òdì àkàndá. mo lójú pọ́ kòkó mọ́ fọ́ kò rẹ́yìn ìbàjá mo ló wá wò gidi kòròkòrò. mo ní ṣe bẹ́ẹ̀ làgbàrá òdò tí ń gbòde bàbá ẹni lọ́wọ́ ẹni ìran bàbá yín kò ní sinrú bẹ́ẹ̀ kì í sin gbà Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹni kankan. mo lówó lé èkó ní Ọ̀yọ́ gbọ́dọ̀ ló náà wá. owó lé èkó ní Ọ̀yọ́ gbọ́dọ̀ ló náà bá. Boluwatife máa gbóhùn ẹnu mi. mo ní ṣe bí wọn náà ni mo ń ké sí. ìrèrè lójú òwò rí rèrè ló mọ̀ rí lọ́lọ́ ìlọ́wọ́n ọba. mo láyé èrè wá níbi ayé rẹ̀ ò ní tí òun wá ní tẹ́ òun ní tẹnu gbóbi ọ̀wọ̀ nílé ayé o. mo lọ́kọ̀ àfẹ́sọ́nà rẹ̀ ló gbé mi ìdèbí ó ní jẹ́ ẹgbẹ́ voices wọ́n bá mi kẹ́lẹ́ ìjọ ẹ̀gbẹ́ o. wọ́n bá mi kí the most pretty the most sexy ó ní wọ́n bá mi kí Boluwatife tó ń ṣọjọ́ ìbí lónìí o. mo lẹ́ ìfẹ́ yín àjálẹ́ lọ́lọ́ ọlọ́run ọba ìfẹ́ yín ò ní tú. mo ní lágbára ọlọ́run ayé ò ní rí di yín lágbára ṣe é. happy birthday to you. bólú mo lólúwa lónìí bólú àpèkẹ́ àdé mo ní wọn náà ni mo ń ké sí mo ní ó yá máa rìn mo ní máa rìn máa yan mo ní wọn lọ lò ní o mo ní máa rìn máa yan mo lórí ẹlẹ́gàn ló dàrú mo ní tìrẹ èrè ni lágbọ́ ọlọ́run ọba mo ní rere ló mọ̀ rí mo ní wàá máa bẹ ibẹ̀ lọ̀bẹ ń bẹṣu mo ní wàá bẹ lágbọ́ ọlọ́run ọba wàá máa wà títí láì òní kú lágbára ṣe èdè mo láyé ò wá ní ṣí ọ nípò padà sábúrú lágbọ́ ọlọ́run ọba. mo ló ní kànga jípọn èyí funfun ẹnu rẹ̀ a máa dá wa lọ́rùn a máa mú kọ́kàn wa gbóná yàyà. ẹlẹ́yinjú ẹ̀gẹ́ mo ní bá ti ń porúkọ rẹ̀ wọ́n mọ̀ kẹ́ ẹ nítorá pé kẹ́ lórúkọ rẹ̀ gangan. mo ní báyìí ó yá jájọ lọ yin Iluwa mo ní jájọ lọ yin Iluwa jájọ lọ́jọ́ mo ní òní gangan lọ́jọ́ ìbí rẹ̀ mo ní jóyá o. mo ní nítorí Boluwatife máa gbóhùn ẹnu mi. ìrèrè lọ́jọ́ orí o ìrè ló máa rí. ọlọ́run tó tóbi ọlọ́run bàbá gbà ó ọlọ́run tó tóbi ọlọ́run bàbá gbà ọlọ́run tó tóbi ní ọlọ́run bàbá gbà ó ọlọ́run tó tóbi ọlọ́run bàbá gbà ayé ò bá mọ́ ọlọ́run bàbá gbà ó ọlọ́run tó tóbi ọlọ́run bàbá gbà ó nítorí Boluwatife ó máa gbóhùn ẹnu mi. ó ṣe